gbogbo ọkùnrin obìnrin àti ọmọdé àti àgbà àti gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ wa a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lórí ètò yìí ètò ẹnu ayé lẹ́tọ̀ ẹ jẹ́ kí ni a mú wá sórí ètò yìí lónìí orúkọ tèmi ò yí padà orúkọ mi ni Káyọ̀dé Fáṣọlá tẹ̀yìn olólùfẹ́ mọ̀ sí Ké Fàṣì nípa awuyewuye tó ń ṣẹlẹ̀ lágboolé Fújì lọ́wọ́lọ́wọ́ báyìí kí la fẹ́ pè sí àkíyèsí lóòótọ́ lórí ètò ẹnu ayé àwọn ò kí sọ̀rọ̀ sí ológo a dẹ̀ fẹ́ràn àwọn ológo nítorí wípé àwọn ni iyọ̀ ayé mo wá fẹ́ pe gbogbo ẹ̀yin tẹ́ ń kọ Fújì pàápàá fẹ́ pe gbogbo yín sí àkíyèsí àwọn àgbà máa ń sọ̀rọ̀ kan wọ́n yára gbọ́rọ̀ rọ́ra láti fèsì so àkíyèsí tèmi fẹ́ pè yín sí nìyẹn gbogbo ẹ̀yin àgbààgbà oní Fújì pàápàá kí ló dé tí ẹ ṣe yán bí ọkà kí ló dé tí agboolé Fújì tó ti tù kí ló dé tí ẹ fẹ́ máa dárú kí ló dé tó jẹ́ wípé àwọn fans tí wọn ò fẹ́ kí gbogbo nǹkan tòrò kí nǹkan da kí ló dé tí ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa dà àárín yín rú tí olórí kan bá sọ̀rọ̀ kan tí àwọn fans bá ti gbé kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin olórí tó gbé wá fún ẹ ò ní ní sùúrù kẹ fara yín balẹ̀ kẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan àwọn tó jẹ́ pé wọ́n wà ní online tó jẹ́ pé nǹkan tó fẹ́ jẹ òun ni wọ́n ń wá wáá máa wó orí táyé a máa fi gbá ti kẹ́hìndé ẹ̀yin onífújì gbogbo onífújì pàápàá ni mo ń bá sọ̀rọ̀ kì í ṣe wípé bóyá èèyàn kankan bẹ́ẹ̀ lórí ètò yìí mo sọ fún yín lórí ètò ẹnu ayé àwa ò bó èèyàn kankan o a mọ̀ wípé iṣẹ́ yín òun ni ẹ̀ ń ṣe a mọ̀ wípé bí ọjà yín ṣe máa tà òun ni ẹ̀ ń wá so ẹ máa wá torí wípé nítorí iṣẹ́ yín tẹ̀ ń ṣe kí ọjà yín kó lè máa tà kí a máa yẹ̀yẹ́ ara yín àgbàlagbà ni gbogbo ẹ̀yin olórí pápátá Táyé Kọ́rẹ́sì ó sọ̀rọ̀ sí Aláàjì Wàsíù Àlàbí Pàṣọmà King Saidi Òṣùpá ó sọ̀rọ̀ sí Aláàjì Wàsíù Àlàbí Pàṣọmà Aláàjì Múrí Tọ́ndà ó sọ̀rọ̀ sí King Dr. Saidi Òṣùpá Aláàjì Àkọ́dé Òbésèré ó sọ̀rọ̀ sí King Dr. Wàsíù Àyìndé Màṣá Aláàjì Wàsíù Àlàbí Pàṣọmà ó sọ̀rọ̀ sí Aláàjì Àkọ́dé Abbas Òbésèré Aláàjì Falẹ́tàì ó sọ̀rọ̀ sí Aláàjì Àyìndé Màṣá ìjọ ò lè fẹ́ jáwọ́ nínú gbogbo eléyìí ìjọ ò lè fẹ́ jáwọ́ gbogbo ẹ̀yọ́ ní Fújì pàápàá Aláàjì Sáfẹ́jọ́ ó sọ̀rọ̀ kan ó ní pé àwọn fans yín ló ń dá wàhálà yìí sílẹ̀ wọ́n á máa pè yín wọ́n á wí fi tẹnu wọ́n á fi wí fún olúkálukú pé ẹ ṣe báyìí bẹ̀tọ́ yẹ kẹ́yìn gangan fún ara yín kẹrin bíkọ́sì ẹnu ayé ń kùn yín gbogbo ẹ̀yọ́ ní Fújì pàápàá ni wọ́n bá wí lóòótọ́ iṣẹ́ ayé lẹ gbé dání iṣẹ́ ayé lẹ ṣe ẹ̀dẹ̀ mọ́ pẹ́ẹ́nu lẹ́bọ́ ibi tẹ́ẹ̀nu dé ẹsẹ̀ ò dé bẹ̀ so gbogbo nǹkan tí ẹ ń ṣe ní ọwọ́lọ́wọ́ àwọn ò sọ pé bẹ́ẹ̀ ń ṣe tẹ́ ń gbé jáde tí ẹ ń forin káwọn èèyàn lọ́gbọ́ inú wa máa ń dùn sí ẹ jọ lágboolé Fújì ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ tó ti wà láàrin yín ẹ jẹ́ kó wà ń bẹ̀ ẹ kóra yín jọ bẹ ṣe ń ṣe bẹ ṣe ń kọrin bẹ ṣe ń kọrin bẹ ṣe ń kira yín bẹ ṣe ń bára yín pàdé tí inú yín ń dùn ẹ jẹ́ kó máa dùn lọ ẹ má jẹ́ kí ẹnì kankan kó dàárín yín rú so orúkọ tèmi ò yí padà o orúkọ mi ni Káyọ̀dé Fáṣọlá tí olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Ké Fàṣì gbogbo ẹyin tẹ bá mi ra káàdì tẹ bá mi subscribe lórí ètò yìí mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ dúpẹ́ wàá bá mi ṣíà ètò yìí ẹnu ayé lẹ́tọ̀.